Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí oko fẹ́ ni, a dẹ̀ torí ẹwà fẹ́ ni. A torí oko, a dẹ̀ tún torí ẹwà fẹ́ ni. fẹ́ ni. Okay. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí ọmọ fẹ́ ni. Obìnrin ò bá torí owó fẹ́ ni. Bí obìnrin kò bá torí owó fẹ́ ni. Why are you running? Why are you running? Ká parí òwe yìí. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí oko fẹ́ ni. A torí oko fẹ́ ni. Ẹ bá parí òwe yìí. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí ọmọ fẹ́ ni. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. Bí ó bá torí owó fẹ́ ni. A torí oko fẹ́ ni àbí torí ẹwà. Yes sir. Ẹ jẹ́ bá parí òwe yìí. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí ọmọ fẹ́ ni, a dẹ̀ torí oko. A torí ọmọ. Bá parí òwe yìí. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí ọmọ fẹ́ ni. Sir. Yes sir. Ẹ jẹ́ bá wa parí òwe yìí. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí oko fẹ́ ni. A torí ìwà fẹ́ ni. A parí òwe yìí. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí ìwà fẹ́ ni. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí ọmọ fẹ́ ni. A torí ọmọ fẹ́ ni. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí ìwà fẹ́ ni. A torí ìwà fẹ́ ni. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí ìfẹ́ fẹ́ ni. A torí ìfẹ́ fẹ́ ni. God have mercy upon us. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí ìfẹ́ fẹ́ ni náà. A torí ìfẹ́ fẹ́ ni. Torí oko fẹ́. A torí ọmọ fẹ́ àbí. A torí ọmọ fẹ́. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. A torí ọmọ fẹ́ ni. A torí oko fẹ́ náà. Oko ni tó wà tó fẹ́ àbí tó wà tó. Tí wà nù lọ́wọ́, oko lọ́kàn torí èlòmí lè nù lọ́wọ́ tó fi máa ń láìkẹ̀. Ó ṣe bẹ́ẹ̀, ó yẹ kó bóyá ṣe bí ọkọ yẹn bóyá ṣe nílé, ọkọ yẹn lè jẹ olówó, ó yẹ bóyá ṣe bá kó bóyá àwọn ẹ̀yà dáa, ó ti yẹ bẹ́ẹ̀. Òbí wa tó yẹ pé àwọn obìnrin olówó yẹn tó yẹ pé wọ́n máa ní boyfriend ta ni pé tó yẹ pé wọ́n máa wọ́n kó pé wọ́n máa dóhun tó obìnrin mi kò kíá tó owó. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni. Kí ni ìparí ẹ̀? Okay now, ìparí ẹ̀. Ẹ kọ́kọ́ bá wa subscribe sí Bembeyeke Comedy náà. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sí Bembeyeke Comedy. Ẹ share fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ ká mọ̀ pé Bembeyeke Comedy yàtọ̀, ó dùn. Ẹ kẹ́kọ̀ọ́, a sì tún rẹ́rìn-ín. A gbọ́dọ̀ máa fi ronú para wa. Ẹ share dáadáa, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ share fáwọn ẹlòmíì. Ẹ jẹ́ káwọn náà mọ̀ ní tẹ́yìn náà gbádùn nìkan nìyí. Ní Bembeyeke Comedy. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ìparí òwe náà. Bí obìnrin kò bá torí owó fẹ́ ni, a sì máa torí oúnjẹ fẹ́ ni. Bí obìnrin ò bá torí owó fẹ́ ni, a máa torí oúnjẹ fẹ́ ni. Ìtumọ̀ òwe yẹn ni wípé kì í ṣe dédé obìnrin nìkan. Ṣùgbọ́n bí èèyàn bá ṣe ohunkóhun láyé, ó máa ń nídìí tí èèyàn fi máa ń ṣe é. Bẹ́ẹ̀ bá rí èèyàn kan tó sùn, ó máa nídìí tó fi sùn, bóyá kò ṣiṣẹ́. Kò níṣẹ́ tó fẹ́ ṣe lásìkò yẹn ló jẹ́ kó sùn, bóyá ó rẹ̀ ló jẹ́ kó sùn. Ó máa nídìí kan pàtó tó bí ohunkóhun tẹ̀dá bá ń ṣe láyé. Bí ò bá wá torí ìdí A láti ṣe nǹkan yẹn, wàá torí ìdí B láti ṣe nǹkan yẹn. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ sí lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wá. Ìran Yorùbá alọ́gbọ́n pọ̀, orí wa sì pé bí obìnrin ò bá torí owó fẹ́ ni, a sì máa torí oúnjẹ fẹ́ yàn. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Ẹ jọ̀ọ́, ẹ bá subscribe sí Bembeyeke Comedy yẹn náà. Ẹ má wò lásán torí ìgbà míì tá bá post iṣẹ́ míì kẹ́ ẹ lè rí. Ó yá, ẹ bá wa subscribe. Ẹ tẹ notification bell aago kan tó dàbí àtọ́ máa ń lù gbọ̀ngàn yẹn. Ẹ tẹ̀. Ó yá, tẹ bá ti tẹ option all ní kẹ́ tẹ̀. Ẹ wá comment, ẹ dẹ̀ share fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ó pọn dandan, ó sì ṣe pàtàkì ká máa ṣe kóríyá fáwọn tá a bá ń bá pàdé pé wọ́n tiẹ̀ ń gbìyànjú, pé wọ́n ń dá wa lóhùn. Àwọn kan ò tiẹ̀ kì í dáhùn. Ṣùgbọ́n tá a bá tún wú wọn lórí nípa àṣà wa tá à ń gbé lárugẹ yóò dáa. Ìpolongo ọjà yín náà sì ṣe pàtàkì níkànnì yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ó dìgbà kan náà. Ó yá, ẹ máa gbádùn ara yín lóní Bembeyeke.